Oda, Oselu, Loselu, Buhari. Oselu, Loselu, Buhari. Oselu, Loselu, Buhari. Ema se je kuara yi o ya loto ema se je ti wa o ya loto ki won ma se bu wa pa o laju ara ki won ma se bu wa pa o laju ara oba ya abi so bu ari pelu si bajo ti won jo hun teto lori nigeria yi si le dara agbe ja so mu bu gola o e ja agbe ja so mu bu gola pelu gomina wa ti je batayi Mayi ova maje kwara o mi maje kwara o mi maje kwara o mi maje kwara o mi iwo lo da magati o mi maje kwara o mi lasiko batai o lasiko batai lasiko amedi o gomina batayi o iwo lo da magati o mi maje o mi o maje kwara o mi maje kwara o mi iwo lo da magati o mi maje kwara o عليهم ولا الضالين
إنا أتيناك لكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. الله أكبر الله أكبر ربنا ولك الحمد الله أكبر ربنا دميون شطوف الله أكبر baba mi eyin afa wa mo ki yin bo ni message ti mo fe passi o si fe ki gbogbo lo rin ki won ba mi pe message na ka kiri tori igba ti won fe dipo gbogbo wa na lajo campaign koda mo tun se gazette ara ni me kunu o ara ni me kunu mala soli u 2-1 won nikan ni loni ara ni mekunu ara ni mekunu ara ni mekunu ara ni mekunu afi olohun wo gba wa lori oro oku ara ara ni mekunu ara ni mekunu ara ni mekunu ara ni mekunu afi olohun wo gba wa lori oro oku ara wa ijoba ewo fataye ewo bukola onu wo awo sise ma uji ya ara ni mekunu ezeun ara ni mekunu ara ni mekunu ara ni mekunu ara ni mekunu afi olohun wa wa ijoba ewonu wo gofuna ewonu wo oloselu ewonu wo ijoba ewonu wo eba sawo awo sise kilu kwara leto ara ni mekunu ara ni mekunu ara ni mekunu ara ni mekunu afi olohun gba wa lori oro oku ara wa epe yi po pupo o epe yi po pupo epe yi po pupo o epe yi po pupo olare waju mo kiyin ah epe yi po pupo o olaide epe yi po pupo o epe yi po pupo gbogbo bi abade loju ti wa lori oro oku ara wa ara ni mekunu ara ni mekunu ara ni mekunu ara ni mekunu afi olohun gba wa lori oro oku ara ni mekunu aye oni gbagbe e o
aye o ni gbagbe o aye o ni gbagbe oloye to je ti won ju ko aye o ni gbagbe seun ara ni megunu ara ni megunu ara ni megunu ara ni megunu afi olohun o gba wa Bukola, pelu gomina wa ti je batayi bigbe ayi o farawo lori gun mereri laye ma nko lori gun mereri laye ma nko ki wo jo wo ki won sanu wa edagun eje so fun bukola edagun eje so fun bukola pelu gomina wa ti je batayi bigbe lu kwagari o farawo lori gun mereri laye ma nko abi ko lowo ba sanu wa ilu ma baba je la finke gba ti wo ni kin ti ma jisubu nbe kilu ma bada ru la finke o gba ma baba je la ginde kilu ma bada ru la finke o ke to ma baba je la finke owo osu e to lowo tija owo osu e to lowo tija owo ihan lowo lowo pesan bi won o ba ti san ko ni dara bi won o ba ti san ko ni dara era ko je so fun bukola era ko je so fun bukola pelu gomina wa ti je batayi bi pelu bayi o fa o lori gun merin laye ma hunmo era ko je so fun bukola Era kwa jezo mbukola Melu gomina wati jeva tayi Bigwelu kwa laki o farawo Yogi gumere gila ye ma humbu Kiwa san wo si se la humbe Era kwa jezo mbukola Oda Oselu lo selu Bukhari Oselu lo selu Bukhari Oselu lo selu Bukhari E ma se je ku ara yi o ya loto E ma se je ti wa o ya loto Ki won ma se bu wa pa o la ju ara Ki won ma se bu wa pa o la ju ara Oba ya rabi so Bukhari Pelu Simbajo ti won jo un teto Lori Nigeria yi si le dara Eja kwe jato mu bukola Pelu gomina wa ti je batayi Bayi o va ma la so liu ni pari ma la so liu E pe ma je kwara omi o Ma je kwara omi Boku awon ti won joba lato kede le A o se teni kata afafa limi Eda kwe ekibe se u jama wa Afa limi lo pase ipe ka digbo sibe ibi won pase si lateka si afa limi e gba wa ya ipo pupo gbogbo sise ijoba won ma hun se pe gbogbo awon ti won je ina ni luku ara a o gbo pan leni kan ni bi owo ta lasiko ti won o le won loko buko la o nu o jama aduka ilorin rami si yin la to gede le ati gbogbo sise ijoba gbogbo àwọn tíjà látòkèdélẹ̀ gbogbo wọn kí bò sí ìnira o gbogbo wọn kí bò sí ìnira ẹ̀sìn kówó pamọ́ ẹ̀ báyà alá bójú bá wá ti wá nílùú buhara àbí wọ́n bá wà mú bukola wọ́n wá sọ wípọ̀ mọ́ ìlọrin wọ́n wá sọ pẹ́yìn àfàkílẹ̀ ń wò ẹ jẹ́ sì wá sí fún bukola gbogbo ẹ̀yìn ẹni wá sí látòkèdélẹ̀ tẹ̀sẹ̀ wá sí káwọn bukola tẹ̀sẹ̀ wá sí gbà wọ́n bàtà yìí gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba gbogbo wọn kò nira látòkèdélẹ̀ ẹ̀rọ ọ̀pọ̀ ẹjọ́ ọwọ́ ẹ̀ sanu wa má jẹ́ kwara omi ìwọ ló dá má kàtí omi má jẹ́ kwara ẹ bá wí má jẹ́ kwara omi má jẹ́ kwara omi. Ma je kwa omi
maje kwa gaumi iwo lo da magati omi maje kwa gaumi lasiko batai o lasiko batai lasiko amedi o gomina batai o iwo lo da magati omi maje omi o maje kwa gaumi maje kwa omi iwo lo da magati omi maje kwa omi oda oluwa ba wa ko buko lase oluwa ba wa ko buko lase o oluwa ba wa ko buko lase ma se doju ti wa ni lugu wa pataki julo ni ilu abali mi oluwa ba wa ko buko lase olohun ba wa ko buko lase olohun ba wa ko buko lase oju ma se ti wa ni ilu ali mi olohun ba wa ko buko lase so anobi ka wa please ta maya sifu only Casida, Dile Huyaro, Aya Solati, Aya Serala Kikotia, Solati, Sali Hisani, Aya Solati, Lil Anami, Aya Fidal, Ulubi, Ya Solati. Aya ibn Sa'adati ya salati aya amuni wa kumani salati ya la shama'i li zahiludi nazur muhammad ba'ayuni ya la shama'i li zahiludi nazur muhammad ba'ayuni صفاء ولي إرفادي أهل الديادي سمادي أهل القريب سمادي سلوني بأهل الجيلاني بأحمد الشيخ صلاتي أبو الإله فتياتي أبو الإله فتياتي بأحمد الشيخ صلاتي روح الشمائل أفريقيا ما يتقاتي الأمريكا بشياب رصد بفيقا صنع جسر الرحمن ما زال قلبي لبيك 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 زاديك تزل الشواغل بهواك صنع فارس بيداتي يا حيا صلاتي خادمكم من مشربكم من مذهبكم ناوريتي واهي فيداتكم دوام بسيد الجيلاني شمائل زيلوني نزور محمد بايوني يا لا شمائل زيلوني نزور محمد بايوني لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله عليه وسلم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين قل إن صلاتي ونسكي ومحياي ومماتي بابا
wa ma haya awa mamati lillahi rabbil alamin salati wa taslimi wa azika tahiyati ala al mustafa al mutar khair al bariyati salati wa taslimi wa azika tahiyati ala al mustafa al mukhtar khair al bariyati rabbi qad alimtu Biladi kodikane mini Amabati maninu esi ola ungola babakbe wali ndato Mizunubi wa mazi Yuru dolo niyaki ya we dolo niyakba harikba bolo tini asebe Inanavusi garara jini Emi elimo kbe ligese ye ni kbe mimotoba ye Ya ilahi vavo ali Ya ilahi vavo ali Edakwe ba winto ya ilahi Favo Ali Favo Ali Rabbi Ili Kodi Ali Mutu Allah Biladi Kodi Kana Mildi Mizunu Biwama Asin Illa Nafusi Gara Ratidi Ya Ilahi Favo Ali Favo Ali Favo Kallahuma Ali Khaira Shayin Atamanna Wa idha lam tardo anni khabazni fi rajahi fali nafsi la jakilni ilahi fafu anni laytani kuntu jamadan aw nabatan aw turaba mutilaka awaya wana lam akun isabu kallam layta ummi lam talini ilahi fafu anni Eda kuntori alo Ni agaka ni sale ya hii Koba akaba Tani Tani Iti njagaka Awati waka tu watuka Atoni keyoga atoni koka Yaakumullah Waka waka Ni njagaka Boba sekpe alo Loso wadodui Kesa barare todo lujube Banki bosi obana Allahu akbar kabira To wa e pe o fe gba pa apa re se gbe elomi fi million ora olowo ti ta fun Allah To ba e pe olon lo fun ti e owo sori wo o fe gboro o npo o fe ri ori oda duduma oda funfunma oda yirin ma onaro ogba ninaro oduo ogba duduo Baba ti Olorun lo se ba ki bo se oba na Allahu akbar kabira Ike Olorun alelehun Ora jeje to Olorun masaba mu ba annabi wa Muhammadu sallallahu alaihi wasallam Mo ki awon baba wa Oloko agba Ayakumullah Baba te ma she Abdul Qadir Addasallahu sirrahu Qawlul azami Masallah. Baba wa Imam Fulani Imam Agaka Grakadi si ba ki bo si sewu Tu wa ba shab de Grakadi ni Tu wa koko Ilahi bi muhidini Baba ma lalina ya ji Sewu ni jebe Tafaddal alaina bi rida wal karamati Baba bi hurimati abdil qadiri ay Bihuri mati abudilikadi Jiyalillavi La urutibatu Taluhu ala kulli rujibaji Baba wa gankadi ni mkebe Baba wa imamu angaka Imamu filani Ayakumumu Eba kibo si sehu Yeeeeh Ala masajari imbe Awa agbalak badadani Wong bagbek bile wong Allah bi mo ti le salama si wa ti wa fi kona wa fa ni wa fi kona mi ayakumullah wa pe omo obirin ti o ya kona fa isi ki alqurani le ri Allah ikeji tu ki alqurani le ri bi muraa ti tajwidi tamam al muraa ayakumullah ah mo ni bi ti gbogbo kan tin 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 tayi lo lo se ku ti yin bayi ayakumullah akunina wa gba
lẹ́lọ bí bá rí nà tẹ́rì ọ̀pọ̀lọpọ̀ ọmọ àwọn èkéwú mọ́ àkàràmọ̀kọ́mọ́ lọ ọba tó sẹ́gbìlẹ̀kù lọ́dọ̀ tí apádà sí bó ní wọbẹ̀ àmì ẹni ọba sàmì dáadáa yóò rí bẹ́ẹ̀ fóun náà àmì mọ wá kí bàbá wa mágàjì àjíà ògbóde àjíà ògbóde sì bá kíbò sí ọlọ́run ọlọ ẹ̀tọ́ bá kíbò sí ṣéwù ṣéwù ó kí bàbá wa mágàjì àlìkalì sókótó ẹ̀dẹ́kun ẹ̀bá kíbò sí ṣéwù ṣéwù ó kí bàbá wa mágàjì alọ́ba ìmáàmù ẹ̀bá kíbò sí ṣéwù ṣéwù mọ wá kí bàbá wa isa ọrẹ chairman national ẹ̀bá kíbò sí ṣéwù ṣéwù mo fi gbogbo àwọn àyókù àwọn tí mo wí mo fi kí gbogbo àwọn àyókù ayakumulọ ní kule makami yunia ilala khas ayakumulọ àwọn àgbàlagbà alubarika wọn ni mo wá jẹ láyé yìí ayakumulọ tí ma fẹ́ lo òwe àwọn atakpa wọn ni ká gẹnsara kala kúmíà yéé kúndìà bisaro ọba tó lẹ́kì ìdẹ́ta àbúrò àfáàmì mọ̀ lánà ṣé ozeazeli rahimahulọ ta'ala àkọ́kọ́ ṣe ìyàwó rẹ̀ nọ́tùkú èmi náà mo fi tiẹ̀ fún ago márùn ní èrò pé àlàrúbá láàkìrùn a wà lọ bẹ̀hùn ní alàmísì a dẹ́yìn lóhùn lónìí lálàmísì a wà dóhùn lóhùn ní jimá ọlọ́run ayi ó ẹ sì bá kíbò sí ọlọ́run a wà kírun lánàá lónìí fi ń jẹ́ tòní pípọ̀ láwọn àyà bọ́bá tẹ kú àwọn bàbá tí wọ́n ṣàdúrà fún mi lérí fóònù àwọn bàbá wa imam ìta nana àwọn ará lọ ní sísòro rọlùbábù àyà wọn kí wọn máa yọnu síyàn báyìí náà lọ́dà bọ́bá tẹsẹ̀ àgẹ̀rẹ̀ wọ́n wọ́ tẹ̀sùn bá ní ní. tọ́ mo fi wá dá wọn lóhùn ẹnu gbà tí ń bá wá lò ẹ dákun ẹ bá ń gbà bẹ̀ mo wá kí àfáà musa. Ayakumulọ. Ṣéhùn Musa. Ayakumulọ. Bí n bá tún dá wọn lóhùn tí mo wáyà yín lónìí. Àwọn tọ́jú ti jẹ́ Fílàní. Akàràmọ̀kúmulọ. Gbogbo Fílàní re wọn kì í jàmbá àmàdà. Ayakumulọ. Bàbá wa rí bẹ́ẹ̀ yà Musa ìní ìsàfẹ́ ìtúkà lánàásì. Yà Musa ìní ìsàfẹ́ ìtúkà lánàásì bìrìsà láti ìhì. Bàbá wà fún sí máa àtẹ̀yìn ìtòkà wa kan mí náà ṣàkiri. Ẹni kájúkú ọlá àwọn tẹ tara wọn jáde bọ́ wá kí gbogbo ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ àfà ẹ̀yin sàmàmí ẹ̀ wulẹ̀ wíra wà níní dákúdákú tó dájú mẹ́ lọ́wọ́ yìí. Àgàràmọ̀ kó wọ́n lọ. Ojú yín náà yìí fi hàn ẹ̀ kó sákò ni ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa fà á kò sí. Mo kì í púpọ̀. Alọ. Mo wá kí gbogbo ẹni tí ó ní ìkíhun nínú Islam. Àkàràmọ̀kúnmọ́ lọ. Asalaamualeykum wa rahmatulahi ta'ala wa barakatu. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Ètí mo bẹ́ẹ̀ fi báyìí sọ̀rọ̀ ọlọ́run. Òun lọ pẹ́. Àkàràmọ̀kúnmọ́ lọ. Ọ̀jọ̀gbọ́n kan nínú àwọn àfáà. Ó ní iṣẹ́ yìí rántí àyúnú. Wọ́n náà má ti oyún nù. Ṣé irá ti àyún nù? Wọ́n náà má ti oyún nù. Fíṣù ní tẹkùnù, àwòlá tẹkùnù. Fíṣù ní tẹkùnù, àwòlá tẹkùnù. Bàbá ṣé irá ti àyún nù? Ayakumu lọ. Wọ́n náà má ti oyúnú. Ṣé ìrà tí a ayúnú? Wọ́n náà má ti oyúnú. Fíṣù ní tẹkùnú, àwòlá tẹkùnú. Fíṣù ní tẹkùnú, àwòlá tẹkùnú. Iná ra bá ń kàfá kàmílà àbùsí máa kánà. Ilé rọ̀bà kàfákà bílí àmúṣìmá kánà. Sàyájí fi káfí gàdì máa yẹ kúnú. Sàyájí fi káfí gàdì
ma yakunu baba sayaki fika fika ni ma yakunu eni olohun ba be laare ko ba ki bo si olohun allahu akbar sayyidati ayunu sayyidati ayunu wa namati uyunu awo ojuka won saisu wi pe bo ti ya wa laaro ko ye awon losan sayyidati ayunu wa namati uyunu ka won so du pelu re won saisu pe olohun be sayyidati ayunu wa namati uyunu awo ojuka sisu o pe olohun la ilaha illallah won ni dajo to ba wo olohun koda Mama do you know Fishu ni tekunu Aola Fishu ni tekunu Aola tekunu Ababa wa ema wole ema rora Fishu ni tekunu Aola tekunu Fishu ni tekunu Aola tekunu Emi ti ori be ati ti oni ri be awe lomi pe olohun ko du yo ba won laye ko ba won laye nu sare ni fishu ni takunu au la takunu o ba won lomi laye o ba won leri tipa tipa fishu ni takunu au la takunu o ba won lomi ogbanu ewan won ti bara won fishu ni takunu au la takunu ile iwa fi se olohun gbogbo eyin baba wa lagaka e so du be ti fe Allah e we u te fe Allah e je nte fe Allah e ri te fe kuli alhamdulillah baba wa salamun ala ibadil ladina zafa baba Allahu khairun amma yushriku Kulili abdulillahi e wa dari gbogbo esodo Olorun Kulili abdulillahi e gba ko Olorun lo dahin lola Olorun lo se iku Olorun ni o fa buku kan yi wa salamu ala ibadi alladhina astabe gbogbo teyan ni laye ti o pe lagaka yi o si Allahu khairun amma yushriku Baba mi kirakadi keso ye to kere gbogbo ilu lo ri agaka yi Kuli alhamdulillah won tu wa boloko gauzullah sami sultanil awliyahi sami kingida Kuli alhamdulillah wa salamun ala ibadi alladhina istafa khairun amma yushriku gbogbo agata yen te ba mo re tolorun se fun yin e dakun e ki bo se allahu akbar allah allah ba tuwa wo ibamu gbogbo ilu lorin atagbegbe re ayakum allah e si ba ki bo si se hu bashirun nadirun mushrikum da'atifun agata yin Bashiru nadiru Mushifikum mutaatifu Raufu raimu Musinu mutaatifu Bashiru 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 Imamu gbogbo ilu lorin Bashiru Be ba fe ri mi ka ki e ba ki bo si se Bashiru Bashiru Mushifikum mutaatifu Raufu rahimo ila katabu musinu mutaadibu baba ri moko baba ko jabe rafu rahimo musinu mutaadibu laja kaina ni rafu rahimo bashiru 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 imam bashiru baba bashiru imam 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 Imamu Bashiru Imamu Imamu
imamu imamu eti du mi ma mi nuju lara baba wa imamu hakimu mutasarifun mo fi photo na mo fi safe photo mo fi strike number 1 hakimu mutasarifun nipa won dodo president lohun imamu gbogbo eyan te bayi imamu gbogbo eyan te bayi bashirun baba wa imamu gbogbo male ati rawa nini imamu bashirun ni a won duwa bayi won duwa bayi hakimu mutasarifun wa tasrifu fil qawli hayyin wa mayyitin wa tasrifu fil qawli hayyin wa mayyitin baba duwa bayi adonato agba to strike imam bashiru mi ta alqurani da won loju mo ti wa hakimu mutasarrifu wa ni mi alqurani ni يقولوا إيه أو يقولوا ها يقولوا ها أو يقولوا إيه يقولوا لا لا أو يقولوا لا يقولوا لا أو يقولوا لا لا أنا بقول ما كلون ويكبر كيبوس يلوم الله أياكم الله أجاك هني بوعوا وان تقولوا أيه awon ni won joko le agramakumullo agaka ini beyan ba ni afa tolami ayakumullo sewu musa alfulani agaka ini kulil alhamdulillahi wa salamun ala ibadi alladhina istafa baba baba allah khairun ama yusiriku baba tuwo baba wa doctor nuhu salih ajaka ini ayakum allah baba wa nabi salih anabi nuhu ninu gbogbo awon nabi olohun ohun lo lofa lubarka royi ayakum allah ila ya nu ibiti bi salami minna wa barakatin alayka wa ala umami mimma ma'ak adakun ba kibo si olohun dada allah ibiti bi salami minna ayakum allah wa barakatin alayka wa ala wa ala umami mimma ma'aka baba wa doctor nu aga kaida ayakum allah beni cmd eba kibo si olohun awon na ni jebe ayakum allah awon na ni won tun ni hospital dala akramakum allah nekakoba akaba akane kila ya anu ibiti bi salami minna wa barakatin alayka wa ala umami mimma maka Allah kuli abdulillahi melo la wa fe ma ka ninu awon tolorun sore fun laga kai wa salamu ala ibadi alladhina istafa ayi kayen o fe pale ya won fi pale ya ni Allah khairun ama yushriku roje pe inna rabban kafakum bil amsi ma kana illa rabban kafakum bil amsi ma kana sayakifikum fi gadi ma yakunu sayakifikum fi gadi ma yakunu aba to toyin lana ohun na ni o toyin lola amen amen eno ba sami dada la duwa na o tete gba bẹyẹn ba fẹ jẹ kore hun ma lekun tọlọrun fẹ jẹ o se lo se Allah anabi Musa alayhi salatu wa salam eru kan be olohun ore ayakumullah oni kore hun ko ma da kọlọrun ko bu hun ohun fẹ han laye Allah awa be olohun la imayo olohun wa ni oda ire Musa le so fun alayhi salatu wa salam mo gbadua re amodun kan ni o fi lo الله اكبر كبيرا اسي باكي بو سي اولون الله اكبر كبيرا او الو اولولا اوني بو هي ايوان تي بي اوجو كان تي لو نينو ادو كان او اپي ياو ري كالي اوني بو لاتي سو لاي ادو كان اولون فون وا اكرمكم الله ìyàwó ní ọmọ ta ṣe yá kọ́lé rẹpẹtẹ ká máa ń fi rẹ́ǹtì
Allah bike olohun ba da ile ta ko koni da Allah oko iperi oni tumu mara mi wa akramakum Allah eda peni olohun ba nbe lare ko banki bo si olohun Allahu akbar kabira otuni oya yare si ya ku lowo وتحبون المال حبا جما اي اي نكالوكم في اذا جاءت الدنيا اليك فجود بها على الناس ترى انها تتقلب على الناس ترى انها تتقلب اذا جاءت الدنيا اليك فجود بها على الناس ترى انها تتقلب ولا الجود يفنيها اذا هي كبلتي ولا البخل يبكيها اذا هي تذهب olowo igbani iyawo to mo mara mi wa Allah oni jara le ro repete akramakum Allah ni ile yota oni rara won fe ayakum Allah iyawo wi gogo re nfe iyawo wa da si leya oni oda so ti eni la ilaha illallah e no ba wa fe gbo to ko iwe ko ba ki bo si olohun ila ja ti duniye إليك فجود بها دكتور كبي مكيب على الناس ترى إن هذا تقلب أوفاري ولك ملنوني فاري ولك تنوني ولا الجود يفنيا إذا هي قبلتي ولا البخل يبكيها إذا هي تذهب دكتور كبي أكون فاري ولك تقبو لونيا e ba ki bo si olohun Allah eno wa loyi oni gbogbo maran to mu wa tiri ara wa nikan ni baba kole iri ara wa nikan ni Allah baba rale iri ara wa nikan ni Allah ebi pa awon kan o ma se pe la ilaha illallah kila mu wa kila mu lo Allah awaye ni oho aku oni oho Allah awa loju eni to yin ya buna dama wala natika umu kabakia wanasu haulaka jeda hakuna surura jali nafsika ante kuna idha bakao fi yaumi mahotika dohi kama surura kolo ini tomose akoleka ewa lule kusi waju elule kusei lule kusotu elu lo ku sosi in wa fo se kan in fi polongo Allah gbogbo eni te bi npa ko wa jeun ayyakum Allah gbogbo eni to ni soro ko ma gbe bo n to hun ba lagbara ohun fi tan Allah won ba tin gba waju wole won ma gbeyin wole Allah won ma gbo tun wole Allah won ma gbo si wole Allah iyawo ni ha owo ta oni bo won ba ta lali judu yufuni إذا هي كبلتي ولا البخل يبكيها إذا هي تذهب يا وني ووتا وني كوتا كلا وموي الله بي أبا باتا وني تا وابي سيكوني تا الله إذا كنت باكي بوزي الله الله أكبر كبير الله هو أفو ولنا أبا تفو أفو لو ولو نتوني البركة تالكا الله بابا تالكا لوري into won ni talika ofun Allah kini talika ni tolowo ni enu talika dodo olohun Allah enu talika dodo olohun tinu re bodu olohun o se ranti mi pelu aini ina bi ojaga aye ko ofun Allah eni olohun ba bela re ko ba ki bo si olohun Allahu akbar kabira olohun si beku olohun yi won se be won wa ngo tun wole e wan so fi hawo re osu mefa ti lo yawo wa fi re ilaha illallah ipe bosu meta fi nkoja lowo diku oni ko ma diku
ma wo mi niran ma wo ba mi niran Allah e dakwa ba ki bo si Olorun wala lijudu yufuniya idha iya kibalati wala libukhlu yubuki ha idha iya jazhabu ha osu mefa koja osu mejo koja osu mesan tele mi dinna oi owo to ko sile ta se mi ku indiku loju ti e awa gbosun makala owo ti se feri feri Allah iyawo wa bi se yeye pe butulu la kai Allah gbogbo eni ti ba tele maran obirin yo fi dijale gbeyin alladina yabghaluna wa yabuduna nasa bil bukhli wa yakitumuna ma tahumullahu min fadlihi baba wa atadina lil kafirina hazaba mohina awa ku seju maru eyin fowo yin e fi ran won lowo won toju talika ebi toro olowo yin totan si lalabari ti ina tan si e ma gbo Allah e ma tin si ami o Allah a do su mejila yawo wa pe gogo awon re re e wa fi so ngo bo li se yeye Allah eno olohun mu lowo ko ma lo owo titan e da pe ba ki bo si olohun Allah ya muruna nasabil bukhli wa yaktumuna ma atahumullahu min fadlihi baba wa tadina lil kafirina dhahaba mahina osu meki la wata talika kan wa wole ase ito olohun reti okun re nu ni eyi to wa ku yawo ni eleyi na ja bi jeun lose kan Allah Olorun ogbe fun in jahani sa'ilun qultu marhaba oni kaju ku baba wa in jahani sa'ilun qultu marhaba wa fudalu ayyamil fatahi na yusal awon wa ko ni lorin awon tenu wa roro won wa gbe wu talika wo tani to fara ko babu aya Allah talika yi eyo katoku yàwó ni magbe fun won fẹjẹ oni dakun oda mo bi o la ilaha o wa gbe fun talika talika wa wo olohun olohun ayyakum allah o re ti kin bi o ni nkan lati jo yin bi o njo mo ti se be ko si dun mi allah njo mo ti wo sore ko dun mi allah mo wa le di yi tore mo wa ni dawo mo wa dawo to ku lowo re lo gbe fun mi nitori kebi le ba re ni la ilaha illa allah olohun ko ba ye pe mo ti ko wona ma ni ni jo ni ku ata romodo ba re fa ba بمغتلك الكريم ولو كان الكريم من المجوز ولو كان تميم من المجوز ونجوني كبلو رمضان مارك الله نيه أياكم الله إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون الله أكبر جو بليون بليون لا بوار أفني Allah ko dodun kan ma mo mo le mi gugu nitori eru mi to dun ninu Allah o wa nawo ku ni ko tun ni je ti e aroma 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 doma Allahu akbar nitori ko fo o fi owo re o fi se tolohun ayakum Allah qul alhamdulillah wa salamun ala ibadi alladhina sidafa e gba tolohun to yo inu gugu aye gugu yen na ni fe han be ti han yi won gba gbogbo ogbiyanju olowo ojo se ah allah khairun amma yushrikun oba to wa fu ye dupe folo ni abe ni dupe oso bo hana allah allah walhamdulillah eh allah ya mi allah akbar e mo ti roju won mo ti ri oko oju oko ya mi oganiya alhamdulillah oba wa na ni le soju se fun Shati po ye ba se bismillah kul wallahu kan fu ya mi to lole bismillah rahman rahim kul wallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad to gbogbo fun wa e je le ji se o ma fa mi na subhana rabbika rabbil izzati amma eh oh won ni ka sa dua fun sheu salati abalami eh si ban ki bo si sheu oh baba wa grand kadi wọ́n bẹ̀ẹ̀ bẹ̀ẹ̀ ká máa mú owó kùnà wá. ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀
لا إله إلا الله إلا الله إلا الله إلا الله ما دادي تو يدي إليك لكي تمد يديك نحو يدي لتنقذني وتوسعني Ben, go to the Lord. What is it? Alhamdulillah. Amen. Allahu Akbar. Amen. Bismillah, Meta, Kulu Allah, Meta Baba, Ahmad Rufai, Nasalati, Bismillah, Marhim, Kulu Allah, Ahadun, Allah, Husaman, Lamieli, Dualam Yula, Dualam Yakula, Fuan, Ahad, Bismillah, Ramar, Rahim, Kulu Allah, Ahadun, Allah, Husaman, Toba to Tosi, Nobody Boya, Husaman, Mua, Imam. Bogolulari, Allah was Alu Kwa Alubarka. Alubarka. Mama, program was in low. Alalila fi Qureshita, Alalila Tashita, it was safe. Faliyabudu Rabba Azal Bait, Alladhi Atiyama Umin Yuhi Wa Amana Umina Aw. Ameen.